Jẹ́nẹ́sísì orí kẹsàn-án. Májẹ̀mú Ọlọ́run pẹ̀lú Noa. Ọlọ́run sì súre fún Noa àti àwọn ọmọ rẹ̀ wí pé, ẹ máa bí sí i, kí ẹ sì pọ̀ ní iye, kí ẹ sì kún ayé. Ẹ̀rù yín yóò mú òjò wá lára gbogbo ẹranko àti gbogbo ẹyẹ ojú ọ̀run, àti gbogbo àwọn ẹ̀dá tí ń rìn nílẹ̀, àti gbogbo ẹja òkun, a fi wọ́n lé yín lọ́wọ́. Gbogbo ohun tó wà láyé tí ó sì ń rìn ni yóò jẹ́ oúnjẹ fún yín. Bí mo ṣe fi ewéko fún yín náà ni mo fi ohun gbogbo fún yín. Ṣùgbọ́n ẹ̀yin kò gbọdọ̀ jẹ ẹran tòun tẹ̀jẹ̀ rẹ̀. Nítòótọ́ ẹ̀jẹ̀ yín, àní ẹ̀mí yín ni èmi yóò sì béèrè, lọ́wọ́ gbogbo ẹranko ni èmi yóò béèrè rẹ̀, àti lọ́wọ́ ènìyàn, lọ́wọ́ arákùnrin olúkúlùkù ènìyàn ni èmi yóò béèrè ẹ̀mí ènìyàn. Ẹnikẹ́ni tí ó bá ta ẹ̀jẹ̀ ènìyàn sílẹ̀, láti ọwọ́ ènìyàn ni a ó gbà ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. Nítorí ní àwòrán Ọlọ́run ni Ọlọ́run dá ènìyàn. Ṣùgbọ́n ní tiyín ẹ máa bí sí i, kí ẹ sì máa pọ̀ sí i. Ẹ máa gbáyìn lórí ilẹ̀, kí ẹ sì pọ̀ sí i lórí rẹ̀. Ọlọ́run sì wí fún Noa àti àwọn ọmọ rẹ̀ pé, mo dá májẹ̀mú mi pẹ̀lú yín àti pẹ̀lú àwọn ìran yín tí ń bọ̀ lẹ́yìn, àti pẹ̀lú gbogbo ẹ̀dá alààyè tí ó wà pẹ̀lú yín, ìbá ṣe ẹyẹ, ẹja, ẹran ọ̀sìn, ẹranko igbó, gbogbo ohun tí ó jáde kúrò nínú ọkọ̀ pẹ̀lú yín, àní gbogbo ẹ̀dá alààyè ní ayé. Mo dá májẹ̀mú mi pẹ̀lú yín láéláé. Èmi kì yóò fi ìkún omi pa ayé run kúrò mọ́ láéláé, a kì yóò fi omi pa ayé run. Ọlọ́run sì wí pé, èyí ni àmì májẹ̀mú tí mò ń dá yìí láàrín èmi àti ẹ̀yin àti ẹ̀dá alààyè tí ó wà pẹ̀lú yín, májẹ̀mú àti ìrandíran tó ń bọ̀. Mo ti fi òṣùmàrè sí àwọsánmọ̀, yóò sì jẹ́ àmì májẹ̀mú láàrín èmi àti ayé. Nígbàkígbà tí mo bá mú kí òjò ṣú, tí òṣùmàrè bá farahàn ní àwọn sánmọ̀, èmi yóò rántí májẹ̀mú mi tí ó wà láàrín èmi àti ẹ̀yin àti gbogbo ẹ̀dá alààyè, kì yóò sì tún sí ìkún omi mọ́ láti pa gbogbo ẹ̀dá run. Nígbàkígbà tí òṣùmàrè bá yọ ní àwọsánmọ̀, èmi yóò rí i, èmi yóò sì rántí májẹ̀mú ayérayé tí ń bẹ láàrín Ọlọ́run àti gbogbo ẹ̀dá alààyè tí ń bẹ ní ayé. Ọlọ́run sì wí fún Noa pé, èyí ni àmì májẹ̀mú tí mo ti fi ìdí rẹ̀ múlẹ̀ láàrín èmi àti gbogbo alààyè ní ayé. Àwọn ọmọ Noa. Àwọn ọmọ Noa tí ó jáde nínú ọkọ̀ ni Ṣemu, Hamu àti Jafeti. Hamu ni baba Kenaani. Láti ọ̀dọ̀ àwọn ọmọ Noa mẹ́tẹ̀ẹ̀ta yìí ni gbogbo ènìyàn ti tàn ká gbogbo ilẹ̀ ayé. Noa bẹ̀rẹ̀ iṣẹ́ àgbẹ̀, ó sì gbin ọgbà àjàrà. Ó mu àmupara nínú ọtí wáìnì àjàrà rẹ̀, ó sì tú ara rẹ̀ sí ìhòhò, ó sì sùn nínú àgọ́ rẹ̀. Hamu tí í ṣe baba Kenaani sì rí baba rẹ̀ ní ìhòhò, bẹ́ẹ̀ ni ó sì lọ sọ fún àwọn arákùnrin rẹ̀ méjèèjì ní ìta. Ṣùgbọ́n Ṣemu àti Jafeti mú aṣọ lé èjìká wọn, wọ́n sì fi ẹ̀yìn rìn, wọ́n sì bo ìhòhò baba wọn. Wọ́n kọjú sẹ́yìn kí wọn kí ó má ba à rí ìhòhò baba wọn. Nígbà tí Noa kúrò ní ojú ọtí, tí ó sì mọ ohun tí ọmọ rẹ̀ kékeré ṣe sí i, ó wí pé, ègún ni fún Kenaani, ìránṣẹ́ àwọn ìránṣẹ́ ni yóò máa ṣe fún àwọn arákùnrin rẹ̀. Ó sì tún wí pé, olùbùkún ni Olúwa, Ọlọ́run Ṣemu. Kenaani yóò máa ṣe ẹrú fún Ṣemu. Ọlọ́run yóò mú Jafeti gbilẹ̀, Jafeti yóò máa gbé ní àgọ́ Ṣemu, Kenaani yóò sì jẹ́ ẹrú fún un. Noa wà láyé fún 400 ọdún dín 50 lẹ́yìn ìkún omi. Àpapọ̀ ọjọ́ ayé Noa jẹ́ 1,50 ọdún, ó sì kú.